ebi àwa la ò mọyì ara wa a ò mọ̀ọ́re tádàní wáyé ṣe fún wa àṣà táwa ò kà sí síbẹ̀ àwọn òyìnbó mọ rírì rẹ̀ tó pẹ́ wú àwọn kóra wọn wá tilétilé ni wọ́n ń kọ́ èdè kọ́ àṣà kọ́ ẹ̀sìn ọmọ Yorùbá síbẹ̀ a ò náání ìgbẹ̀yìn ní dun olóko àdájù Àyìnlá Ògún mo fẹ́ ká túraká díẹ̀ fẹ́rẹ́ jógí ẹ máa bọ̀ wá wòran ọ̀kan nínú ijó wa tó lárinrin ó yá ẹ gbádùn dúró àti ṣẹ̀kẹ̀rẹ̀ lójú kí kálukú ó sọ̀ ní wùkẹ̀wùkẹ̀wùkẹ̀.